Dalele. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ gbà mí láìsí àwọn bandits lọ́sàn gangan. Kó kí ni máa jáàmù ẹ o. Ilé ìmọ̀ sọ́kì ọkọ̀. Kí ni gbé tẹ́sí ọkọ̀ mi? Má sọ́kì ọkọ̀. Àbúrò wàhálà wò lélẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ báyìí? Ta ló ní ọjà tí mo sọ pé mo fẹ́ fọmọ́? Àbúrò wàhálà olórí bú wò lélẹ̀. Sọ́kọ̀ ìdọ̀tí ni. Ẹ wọnú mọ́tò náà. Máa fọ́. Ìkọ̀kọ̀ pọ́pọ̀ dọ̀tí. Máa fọ́. Wèrè tó lọ fẹ́ rí owó rí wèrè rọlẹ̀. Máa fọ́. Ọkọ̀ tí mo ń gbé lọ nílé eruku tó bá mi rọ́ọ̀lì lé lórí bíbà tó fẹ́ fi kú sọ̀rọ̀ mi ọkọ̀ tó ti gbẹ tẹ́lẹ̀. Máa fọ́. Fọ́. Ọkọ̀ tó wà lẹ́mìí rẹ̀ tó fẹ́ fọ́. Máa fọ́. Ẹni bá rán ọ̀sẹ̀ bóyá ọkọ̀ ń dọ̀tí tẹ́lẹ̀ ọkọ̀ tí ń dán yẹnyẹn tó rán mi lé lórí tó rán mi dọ̀tí lé lórí. Máa fọ́. Máa fọ́. Àlàyé mọ́tò yìí dọ̀tí o. Mọ́tò tí mo wà kó lè fún ara mi. Mọ́tò tẹ́mi wá kó lè fún ara mi dọ̀tí. Ètò wà lá. So ti ṣe ń tọ́jú Ọlọ́run. Kò sí tó sínú sí Olúwa. Ẹni ìbẹ̀rẹ̀ sáyé lọ́wọ́ ló mọ́tò. Tó fi lẹ́kọ̀ọ́ kọ mú lọ́ni. Mi fi mú yín lọ́wọ́. Mo bá yín fọ mọ́tò yín lẹ bọ́ọ̀lẹ̀. Kò yẹ kẹ́ bọ́ọ̀lẹ̀ kan, kò yẹ kẹ́ stress ara yẹ kan máa fomi. Ẹ máa yẹ kí bàtà yín máa yí dọ̀tí. Ṣé mo wá rán ebí mi mo ní bàtà mi jọ́ dọ̀tí. O ṣe oúnjẹ mọ́ bá tẹ̀. Ayé má ṣe bẹ́ẹ̀ sẹ́ ẹ̀rẹ̀ ń ṣílẹ̀kùn mọ́tò ẹ̀rẹ̀ ń tẹ́ kí tẹ̀ ń ṣe báyìí. Kí ló ṣẹlẹ̀? Ebí mo lọ jẹ́jẹ́ o sì lọ́kọ̀ dọ̀tí o sì ti fún mi báyé rẹ̀ jẹ́ mo ní mo ti gbà mo ti lọ kí ló tó ṣẹlẹ̀. Ọmọ jẹ́ tí mo ro àmọ́ ní bó ń ṣẹ̀ṣẹ̀ àmọ́ ní bó ń ṣẹ̀ṣẹ̀ ọmọ ní ṣe lásán ọmọ ní ṣe lásán. Àlàyé lágbára Ọlọ́run kò ní ṣẹ̀ mí. Àmín kò ní ṣe tiẹ̀ náà. Àbúrò ní ṣe yín. Kò ní ṣe tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ àlọ́yé ní o. Àlọ́yé tiẹ̀ náà wọ́n mọ̀ lọ rí ọmọ bọ̀ rí. Àmín lágbára Ọlọ́run. Àmín ikú fáyà kù. Àlàyé mi ti fọ́ tán. Mo ṣe mo dúpẹ́ Ọlọ́run ní pẹ́ ń pa. Ọkùnrin yóò tí ó náà ṣàìdí. Ọ̀dà kí ló fẹ́ gangan? Kí ló fẹ́ gangan? Ó ti fọkàn tán mo ní mo dúpẹ́ ó ti ṣàdúrà mo ti dẹ̀mí padà. Jẹ́ ń wọlé. Àlàyé mi ṣe fọ mọ́tò yín tán yìí. Nǹkan wo pé bí mi ṣe ṣe nǹkan tó dáa fún yín yẹn kẹ́yìn náà ṣe nǹkan tó dáa fún mi lọ. Ẹ ṣe wá fẹ́ máa gba bí wọlé yẹn ni mo fi ń wò pé kí n kó gáìdì ń bí. Kó mọ̀ ní pé bóyá tẹ bá wọlé kúrú ẹ̀ kan máa lọ ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ ṣe. Bí ìkíni dákùnrin mi ló tó bá yé mi dáadáa òun yàn dúrà sọ fún mi pé kí n fún ọ lówó ọkọ̀ tó fọ̀. Ṣé mo sọ fún ọ pé tí mo gbé mẹ́tò ìlú káwọ̀sì lójú ẹ̀rí ó rí i pé tí ń sá fúnra mi mo máa ń fọ̀ lé o ọ̀sẹ̀ dá ọtí ọ̀dà mo máa ń fọ̀ fúnra mi ni o èmi kò owó jẹ débi pé owó fún yẹn o tó ti yọ káàbù mọ́ fọkọ̀ yìí ṣe o ṣé mo jọ ó dà lójú ẹ ọkọ̀ tí mo gbà lò ní o ọkọ̀ fọ́ ṣe tiẹ̀ fọ́lọ́ ni o. Ní sùúrù Àlàyé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ gbogbo ayé ló ń pọ́n yín lé mi máa ń pọ́n yín lé bẹ́ẹ̀ ṣé ń bọ̀ yẹn tó bá yẹ pẹ́ lápọ̀nlé lára mi ní fọ́ mọ́tò yín àpọ́nlé yín ló yẹ kí. Yàpọ́nlé ara mi kú yàpọ́nlé ara mi kú yàpọ́nlé ara mi kú yàpọ́nlé ara mi kú ó ti ṣe ọkọ̀ fọ́ ó ti ṣe ọkọ̀ fọ́ wàá lọ́ọ̀ ṣẹlẹ̀ o wàá lọ́ọ̀ ṣẹlẹ̀ o kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi o kò sí kọ́bọ̀ ní ọwọ́ mi gbogbo mo lè jógun jẹ kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi o kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi o ara fún mi nígbà tó ti ń fọkọ̀ yìí o ó ti fọkọ̀ ń bá ó bá ara rẹ̀ ń bó lè bọ̀ kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi o. Àlàyé mọ́sí ni mi fọ́ o. Sọ pé Toyota ni. Àlàyé mi mọ mọ́tò tí mi fọ́ mi mọ iye tó ń ta lórí igbá o. Tó bá mọ iye tí ń ta kí n tẹ̀mí tí mo ní mo fẹ́ tọkọ ni. Àlàyé tí n bá fi lè yọ side mirror méjèèjì mi mọ iye tí máa ta o. Side mirror èwo. Eléyìí àti kejì ẹ̀ ṣe hàn pé twins ló bá wá mi ìdẹ́ni padà ṣe lọ́rọ̀ mọ̀ nǹkan mi ní ṣe lélógún náà kan máa kó méjèèjì lọ. Side mirror èwo. Eléyìí àti yẹn. Bóyá gbà mọ wọ sọ orúkọ ọmọlúwàbí ni mi side mirror èwo. Side mirror èwo lọ fẹ́ yọ. Side mirror èwo. Tó o mú mi sẹ́yẹ side mirror èwo. Ẹ̀kílẹ̀ tẹ̀sáré ń bọ̀. Wẹ́rẹ́ lèmi náà mọ̀kẹ́ fún ọlọ́tàtà side mirror yọ ọ̀yà lọ́jọ́ kí bẹ́ẹ̀ wọ̀. Ẹ lọ́jọ́ kọ́ bẹ́ẹ̀ wọ̀. Èmi fẹ́ bẹ́ẹ̀ jà. Ẹ má bá mi jà. Kó mi ọkọ̀ jẹ́ bá tẹ̀mí lọ. Ẹ pọ̀jù kan bá mi jà. Mo kéré mo ti kéré lójú ara mi mo ní dínkù ara mi gẹ́gẹ́ bí tá a bá dé yìí mo kéré jẹ́ bá tẹ̀mí lọ. Sọ àlà ẹ ṣe wàásù mi kẹ́ máa bá ti yín lọ. 50 naira. 50,000 ni mi ń fọ mọ́tò. Mọ́tò èwo.
mọ́tò tí mi fọ 50,000 ní. màá san 50,000 kọ́ fọ mọ́tò mi. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ ẹ máa fún mi 50,000 nígbà tí èkó lọ́n fẹ́ bá ti yín jẹ́. ìgbàjẹ́ kọ́ lọ fẹ́ tọ́ bẹ́ rún títí ẹ gẹ́gẹ́ èlò mọ̀ ń palẹ̀ dé. ìgbà tí èkó bẹ́ẹ̀ tó mímọ́ ẹ̀ náà Àyìndé Ọ̀gọ̀ tó máa ń ṣe fíìmù abólórí burúkú ni ẹ níbẹ̀ sọ bí ọmọlúàbí látàárọ̀ níbẹ̀ sọ torí bá lápẹ́lẹ́ ni ẹ tó bá kọjá àwọn ẹ máa ṣe tuálẹ̀ èmi ká ti ṣe tuálẹ̀ fún ẹ rí wo tuálẹ̀ tí mi ṣe ń dán ẹ̀mí tí gbowó ẹ̀ máa tún wá fọ mọ́tò mi tún ní gbowó ẹ̀. ẹ mọ̀ pé ọ̀dà mi ọ̀ ṣáájú bá ní gáàsì ní ìtúbí mi ìgbésẹ̀ ògbé kí n fi tẹ́ǹdì bíi uber driver ni ọ̀gbìn tó bá ti ká mọ́jà jọ fún ìlú gbàgbà. èló lélẹ̀ èmi á gba 4B. àtúwọ̀n fọkọ. ìwà ló kàn mí. mo tún bọ̀ ta sùn rẹ̀ ní ìgbàfọ́. ọmọ ọba tó bá fún mi wá sómi kíákíá o máa réṣù o máa ṣe tí ò dáa fún ẹ o ní fọ mọ́tò lọ́wọ́ náà o sọ pé ọkú ẹ jẹ́ kí n hẹ́pù yín kí n bá yín fọ́nú ẹ wá mi ìṣọmọ kékeré o ọ́sù ló jẹ́ kí n máa lo ẹ fún yín o ó dẹ̀ ń ṣe wèrè pẹ̀lú mi. 4,000 mo kó fún 2,000 là ń fọkọ. mi kì í fọ mọ́tò nídìí ìyẹn wà sóni mi ń fọ mọ́tò. 50,000. ìdíje ni mi ń fọ mọ́tò ọmọ bá lè ṣe transfer fóònù ẹ̀dá. mi ò lákàntì. sí wàhálà tó bá lákàntì. mo fi ògùn búra mi ò ní sọ pé bọ́. kí n mọ jáde lọ́gbọ̀n ọ̀gá kí n tọ́jú ládé adékọ́lá kọ́ pọ̀ mi ò ní sọ ṣé ìwọ ẹni mi. mo ní àbẹ́ àbá máa wù wàhálà mo máa lọ jẹ́jẹ́ mi ilé ìbọn sọ fún mi kó wọ́n gba 50,000 ọkọ̀ tí ì ràn. àbí wàhálà ọ̀sẹ̀ tẹ́lẹ̀ tí mo ṣe ládùúgbò ti fi ilé lẹ́yìn. ọkọ̀ tó ń ṣe ìpé bóyá ọ̀rọ̀ mi pé bí akébọ̀ o sì sọ fún mi pé ó gbà 50,000 irú wàhálà wo ẹ wo màá dá wàhálà lẹ̀ wájú lé yín o màá dá wàhálà lẹ̀ gangan o. àdúgbò mi lè lé ìjọba mi ti padà sórí ẹ àpẹẹrẹ tí mi ń ṣe fún ẹni mo fẹ́ kó gbàgbẹ́ if not máa bójú ẹ jẹ ojú ló ta máa kọ́ ya ojú ẹ máa fi táàtì sí báyìí máa dẹ̀ gbọ́ táyà ẹ̀. táyà èwo. òkè o fẹ́ rí fíìmù. táyà 70,000. o fẹ́ rí fíìmù o fẹ́ mọ orí ẹ̀ tí mi jẹ mú fóònù ẹ kò ṣe transfer ọ̀rẹ́ ẹ̀ kó lọ́ọ́ fẹ́ bá ti ẹ jẹ. nípa ẹ fẹ́ pẹ́ kẹ́mi ti ṣọ́ọ̀tì ẹ̀ tó bá ṣe wèrè òyà á ṣe ìyá ẹ̀ òyà mú fóònù. mi ti ṣọ́ọ̀tì ẹ̀. máa tẹ rìbáàsì mọ́ kò gún búra ó ní gba kọ́kọ́ sórí gbogbo ẹtí máa ṣe fíìmù kò sí ètò ọ̀dà pẹ̀lú wọn náà bí ọmọ tó sá lédè alágẹ̀nà ọgbà wọn láwọn ọdún bíi ilé ọgbà gbogbo ti sọ ìyàwó ní kókó. ok òun wá èmi yàn óyá ní sùúrù ìyàwó ẹ̀dá mi ìyàwó mi ìyàwó. Wind down ló kàn wind down. kò lè bẹ́ẹ̀ lọ. ó dà kó fọ́bìnrin náà wà. Sọfọ́bì ló ní táyà onítíátà tí orí nǹkan jẹ ní àbí. Ẹ̀sọ́ orí nǹkan jẹ ní. Orí nǹkan jẹ. Mo ra lé láti ẹ̀mí orí nǹkan jẹ. Ẹ o ra lé pẹ̀lẹ́ ẹ̀ tó ra lé ló fún mi lówó. Ọlọ́run àbàtì ẹ̀. Ọlọ́run àgbà iṣẹ́ tí mo wà láti mo ṣe ọlọ́run àgbà lọ́wọ́ ẹ̀. Kábàdì. Ọlọ́run àbàtì ẹ̀.